òkè láǹgbòdo kọ́ ni a padà dé ìlú wa. Kí ni ọ̀rọ̀ náà fi rí bẹ́ẹ̀? Ìgbéraga ni, ìṣubú ọ̀pọ̀lọpọ̀ kò ju ìgbéraga lọ. Òmùgọ̀ ayé ni onígbéraga ń ṣe. Onígbéraga rò pé ìwà tí òun bá wo ìgbéraga òun ni ayé yìí ò yẹ òun, láì mọ̀ pé ìgbà náà gan ni ẹ̀tẹ́ tọ́lé òun. Bí ìlú kan bá gbéraga, wéré ní òtún. Bí orílẹ̀-èdè kan bá gbéraga, kíákíá ni yóò rí ìbínú Olódùmarè. Bí ìjọba ńlá kan bá gbéraga, ilẹ̀ ni ó lọ. Nígbà tí ìgbéraga dé sí àárín àwọn èrò òkè láǹgbòdo yìí, ìfẹ́ sá lọ láàrin wọn. Olúkúlùkù ń ṣe bí ó ti fẹ́ ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ẹlẹ́dàá wa, ọ̀nà méjì pàtàkì ni ó ti là sílẹ̀ láti jẹ ẹlẹ́ṣẹ̀ níyà. Yálà kí ó kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀ nínú ìwé ìrántí, tàbí kí ó fi ìyà ẹ̀ṣẹ̀ náà jẹ wọ́n ní wéréwéré. Ṣùgbọ́n kò sọ bí èyí tí mo sọ gbẹ̀yìn yìí, ó fi ìyà náà jẹ wọ́n ní wéréwéré ni. Nígbà tí a dé odò ẹ̀jẹ̀, a bá àwọn iwin níbi tí wọ́n ti ń ṣe ọdún, nítorí ọjọ́ náà ni olókun tí ń ṣe alákòóso odò ẹ̀jẹ̀ ń ṣe ọdún. Kàkó tọ àwọn wọ̀nyí ló ń bá wọn ṣeré, a sọ fún un kí ó má lọ, Kàkó ò gbọ́ o. Nígbà tí àwọn ẹbọra yìí lọ sí ìsàlẹ̀ odò ẹ̀jẹ̀, Kàkó lọ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni a ò gbúròó Kàkó mọ́ títí di òní olónìí. Èfòyé àti àràmàndà ọkùnrin ní àwọn fẹ́ lọ ṣe ọdẹ. Wọ́n di iwin sínú igbó. Elégbèdè ọdẹ, nígbà tí a dé ọ̀dọ̀ àwọn agánìgan obìnrin, òun náà ní òun kò bá wa lọ mọ́. Ṣùgbọ́n èmi àti olóyin yọ̀ pẹ̀lú ìmọ́dòye padà dé ilé koko, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí a dé ilé, ọba wa gan ti darúgbó, ojú rẹ̀ ti di jòùjòù. Ṣùgbọ́n nígbà tí a fi ẹ̀bùn tí ọba òkè láǹgbòdo ní kí a fún un jíṣẹ́, ó rọ̀ mọ́ wa lọ́rùn púpọ̀, sì fi ẹ̀bùn fún olúkúlùkù wa, a sì di olówó láti ìgbà náà wá. Báyìí ni ìtàn ìgbà tí a lọ sí òkè láǹgbòdo parí. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín kí n dá músò mẹ́ta. Ayé yìí ò yẹ yín, orílẹ̀-èdè wa yóò máa pọ̀ ní ọgbọ́n àti agbára. Ilẹ̀ Yorùbá kò ní re ẹ̀yìn láéláé. Àṣẹ. Músò. Ẹ kú ìgbádùn ìtàn yìí o. Mo rò pé ó tún máa rí ọwọ́ mi nínú àwọn ìwé mi ní ọjọ́ mìíràn. Tí ò fagún wa 1938.